Bye.
call long key for the social kitteria, not the jeru, kitteria, like badwa. But yeah, I buy your wicked on your non left Fernaria. Among a bank about Fernaria. Come back to Junior Key, keep Fernaria low. Ewe ladera iko go jari de de ni Baba ni ke ledu mari ke ba se ka ye mama bere bo Olorun re aye a egbe lo ni ohun ke te jari attitude sori eto ria loni eto ekitikiti ni latukode joksibi fm radio Houston, Texas la mukale sika lorile de america ibi la te da bedun kairo bowe igete agbaye kan de gba ni kete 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 ada maria o aya ipito yo oni metro na pame You book a commando. Mato Lolly Lake, I look bad. I look bad on the radio record. Don't know, TJ. Hey, she law law. Here I am, I shall my say. I shall my say, oh, my ye, John, I revise your body. Hey, what my ye, John, and Annie. On the line, TJ. Ah, blessed memory, Lenny. Eh, look, Winnie. Oh, no, ye. Eh, a limule, we are me. Eh, blessed memory. Eh ko ni le pe ko ba wo n fi gba mo e ki ti fi gan eyo parun ara re na la e go en jim ke soke desi soke de sika to gbudo gbadun orare adada ni eh e ka bo sori eto ekitikete ni tose yin adupe lo olohun eledumare ba si sere lago mejila leti Houston ni be yin o me ma go ago ke bo si lodo re ko ba yan ti Nigeria ba ago mefa ante lago mefa ro le ba oju ti ro wa e wo iko oju ro ni ba adupe lo olohun eledumare e ka bo sori eto ekitikete lokan ni Joksi BFM radio Houston Texas la mu kale si lorile de America eh bi la ti da bedun kairo bowe igba olohun olodumare oba olugboro ari ilo ala atun farati bi oke oba ke joba lo ojiji fili ajipojo kuda oba ki pire ifuni eh oni ka
kai ba yin oni de we ana la de to e ya adupe lo olo iledubare iba olorun iledubare iba okunrin iba bore iba olule iba lejo oba omode oba agba ko omode ba ti ju ba agba eroko dale odi dada adupe lo olo iledubare oba yin ke ti soro ka si soro oba yin ke de so ka jo so baya ti ke e so lugba ba mo tun si nibe na mo oba na la tun si ijere yori nyame ka bo sori eto ikitikete loni agbadun ara loni oni edun gbogbode to e kan si dada lori eto ikitikete ni lokan ni Joksi B FM radio bi je yo mi layeye lori Princess Joksi B Facebook page ba na ni de to e gbo mi ni kete kete lori kan ni Joksi B FM radio to ka bo sori eto o je nbe soke de si ne ka bo sori eto ohun ijadera lo sori eto ohun ni sansan loni e ti ma ba sise lori ukan ni akoko moro yanju e mu gbara re aloyanju loni leyin oro yanju ni be la gbo orin oloka ojo kan ni tekiti dada e gbe na lade mu yan loyin ki bayi nibe be la mu wa gbele na yo kesi mi lori eto ohun number ke yo kesi lori eto ojo opo mejeje ki onu kulu ohun na ni yo kelo lori fanran iyo kesi mi lori 346 400 9821 346 400 9821 ide tu yo kesi mi lori 281 406 8830 281 406 8830 SBG kesi mi nibe na ba ni me dera eda yin lohun be ni kete agbaye kan de egbo ni kete e ka bo sori eto ohun ijadera lo sori eto e ki kan ba yin lupele ti oro yan ju le ato ni mi bo aye ni nijero ka bo sori eto on oroko itemi oma bolaji oma akola wole ni emi lo me olere fifun la saki football kin opa gboshi wa ebo omo so oro kunko ju se ma gbo sanra nadu omo olodijero abene memune omo kini kan dani kan si baba kile nikan le se ka bo sori eto ikitigete to se adupe lohun iledumare oba alagbara lori eto on eja lo sori eto ikikan dabala ti oro yanju re ato ni kai mu gbara re aloyanju loni indabo upo kipoko olohun iledumare ke ba yan asi ola kire ko olohun iledumare ke mu da lola uyi ko olohun iledumare ke ba le ma lora ibi kire ko olohun ke gbe a ka ga rade indabo e mo sun dabe ko niyan lo teriba e sun dabe ko niyan ke lo teriba be ni
o te ri ba oun ni baba iwa oni ba tin lu te ri ba e ti e mo wo ni suru ni je ba oni je we si bo niyan si yo dagba to o te ba gba lo waju agba oba de ba lo waju oyo mo ran seyin ko bo de ko lakisa ko laso ba gba eyo lakisa ba gba ba ti le ke ri ibi kibi oniyan ba ya o te ri ba o se pataki upo kipo kile ko lo ke gbe o si onikan ti ni be saju re ama olorun ba eran ni lo oniyan na ni ran si ni ija e mo we oni ba lu te ri ba o ni ko gbo aye ja ko ba lu te ri ba e ni we wo wo mo wo ise e de gbe wo goju ra siku lo ama e ki se pataki ju nibe ni ko te ri ba ohun ke nibe o te ri ba lo gba bare o na se we oro pele o ni yo bi ninu apo oro ke ba mo pele o fa ni yo ninu apo ama oro ke ba mo oro pele a ite mo wo ni ba mu oro pele ni na elu te ri ba esu won niyan yo se laye ko ba ti ma mu te ri ba si o ni awon e so finu e so yinu o de ete o de ba ti ma lu te ri ba o seju melo ni mu te e tu seju meji papapa ama laye yin lati jo alaye ti daye so ni ko yo ri ke yo lu te ri ba e ri te gba lo ni olodun e ko so omode ni ko so agba ni okunrin ni obunrin ni olule ni alejo ni e ri te gba tori wo lu te ri ba oni ba ti lu te ri ba ke si kan gan ti emu te se lede e wo mo ni e we je ba e wo mo on kan lu te ri ba ojo ni yan iru ko ri yan ba wa ati obere gan lu gba mo ni olumare emu ta olore e we e so mo ba omo ni e so mo ba omo daada ni o ba ko pa ba lo gbo ni yan ba logo omode logba lomode ba ko ba ti jomo ke lo te ri ba won na ikesi kan won fe ran luse turo ati mo wo gbo ba ajuse ni ta ko ba ede onu won emu ko o agbalagba morin gan ke ti so to omode lugba morin gan e ti tori le e je to si e ke bo ke gba e bo e bo mo e bo ba dodo re salaye gba awo bo ba sa su ise si omode lo ri lo to amo won na mu so do oku re lori iwo lo te ri ba o teri ba yin ibi ki gbe ni de lugba marin bo niyan laye ni ko niyan kan lero won yo de lai lai lugba marin ati bo lo marin gan ero we ko ti e se ke o won se te o ba yin te o ba chori bo pase o teri ba lugba marin won e te olowo aya re gan eja ba o niyan lo olohun eran si niyan lo eto amo lugba marin o teri ba o ba ni gan ejo ni ki fe juse won gan ke juse won ke je pe gbogbo gan ni juwaju parun ama ni olohun ba ti mu teri ba je logun ki mu sinu wa re ki lo teri ba ma je metan ore un olumare gan fe fun gan olumare gan emu le lo bo ni omo yin lo teri ba daada ba ti re ko suse to ko kuju won to ninu ise ko ba mo lo teri ba opolopo un lo niyan eso enu laarin egbe ni laarin ogba ni nibo ise ni laarin ore gan lugba morin gan o te ri ba se pataki ba ti re ko omode ke laso to eyo lakisa ba agbalagba un de yo ojo ojogun ru akisa be lodo agbalagba ogbon na pe ba e soro asonu kan ogbon o na pe ba e soro asonu kan lakisa kagba ni ojo dokan lo mo muju abare lo oke lo mo won aba o esi bo mo de si yo sare ke wo agbun ataba won ojo ori kan na jori lai lai ama anfani uteri ba opo lo repete lugba morin tori uteri ba re bo jogu si le do ke ti to si olugba morin gan kan e mu lo o iwo mo ni uteri ba kon ba gburu omo be iniru ku ba anfani oniyan je lora le kere
nítorí bá ṣe pàtàkì nínú kété wọn bá ṣe bí ìyàwó ṣe tẹríba ẹ ọkọ ẹ ìyàwó náà ẹ náà dìsáàbù yẹ tẹríba tẹ láyé tẹ olúgbàmọrin orí ẹ mọṣọmọdé ọbẹ inú ọrọ tẹríba ibi gbé ní délúgbàmọrin ìbọn nìyẹn láyé ni báni ibi gbé ní dé lúgbàmọrin ìbọn nìyẹn láyé ni o tẹríba ṣe pàtàkì nínú wà kò nìyẹn bá ihu mọ́ọ̀tì torí iwọ ọlọ́run ti bless rẹ ọtí ní kété wọn ẹ wá kọ ìwé sùn ẹ mú tẹríba ṣe kété àgbáwájú tẹ ẹgbẹ́ ni ìjọ jẹ́ lójú rẹ torí wọn náà ti ní ṣe ń jì ọtí rẹ mọ́tò ṣọṣẹ rẹ ọtí rẹ kété kí tọ́sí ọlúgbàmọ́rin ti dán rẹ ọtí mójú ogbe kété ìjókòó ọtí sọ ọdẹ ẹgbẹ́ àgbàlagbà wájú èrì bá kókó ló wà tẹríba nínú ilé ayé ọmọ ẹ̀dá oníbàálù tẹríba ọ̀pọ̀lọpọ̀ ohun burúkú mọ́rin ní ẹ̀yà sọ́dọ̀ rẹ̀ olùmọ́rin gan ẹ ní kàlùkù àmọ́ ló gbé bá rí bọ́ ti tẹríba tó gan ẹ gbé mi ní ẹwẹ́ àìṣe ọmọ bá mọ́mọ́mọ́ ni dáadáa ọmọ dáadáa ni ẹ̀ṣẹ̀ ọmọ bá ọkàn tẹríba ògbàmọ́rin gan àbọ̀rọ̀wọ́ ló tẹríba lùgbàmọ́rin gan jọ ọ̀nìmọ́rin gan kí mọ̀rí gan kẹ fẹ́ràn rẹ kó nú wọn fẹ́ ṣe lùgbàmọ́rin bá ní àìrò kàn ọ́ ẹ̀wọ́ ọmọ àwọn ni kí ló tẹríba bẹ́ẹ̀ ni ònìyàn gbọ́dọ̀ ọmọ orú ọmọ kí dáa fún lèyí ọmọ ẹ̀ ìlú tẹríba uyì tẹríba ọ̀tọ̀ àǹfààní tẹríba ó sùn lọ rẹpẹtẹ ẹ ṣe kété ọ̀nìyàn rí náà lẹgbẹ́ ọni lùgbàmọ́rin àti ṣe ọlùgbé bá ní ó nira fọlùmọ́rin lùgbé bá ti mọ bọ́ ti lù tẹríba tó torí ọni bá lù tẹríba ọmọ ìjogún gbogbo ọlù tẹríba kọ ẹ sì bọ́ ṣe yọ̀lù tẹríba kọ ọmọ ní sùúrù bẹ́ẹ̀ ni ẹ sì bọ́ ṣe yọ̀lù tẹríba kọ ọmọ ní sùúrù ọni bá dé ti lù sùúrù ìjogún ayé bẹẹni sùúrù ebú tẹríba ò tẹríba rẹ nídìí ẹjọ pẹ láyé ẹjọ burúkú ẹjẹ nù ọ ẹ súnmọ kàkà rẹ àmọ òkè bá jọ mọ ohun rere lùgbé kété ìlú ti mọ bọ ṣe ló tẹríba tó kété ọnìyàn lẹẹna ọrẹ kàn ejú sí ọ níwẹlẹmù níwẹlẹmù òun lọnìyàn ṣe mọ gbẹdọ ìwọn ìṣe kémú kété rẹ kémú ìbùgá kémú kété rẹ kémú ìṣe gágágágá àwa la wà ń bẹ ẹyà lọ lọ fìlẹ lọwọ ẹ fìlẹ olùmọrin lọ bátìrì kẹ mọmúlẹ olùmọrin lọ ọnì onídìí kò wọ gangan kọ lọhùn bá múlẹ lọkọ tẹríba ìgbàmọrin ọlọhùn gan mú dán ni yóò lùgbàmọrin ẹmú pò mọrin ẹmú dán ni o lùpò kẹ tọ sí ọgàn lùgbàmọrin gan kàn bá gbé kò ọgàn lùgbàmọrin kò tẹríba lọ ẹdẹra mú mẹńtẹẹnì ipò ọhún tẹríba lọ ẹdẹra mú elu òpó ní kékeré láyé de wípé ha òpó ìtọ́sí tẹ́kàtẹ̀ tọ́sí àmọ́ṣọ́ rúmọ̀ bá ìtẹríba kìí ní kété ìrù ní ẹgbàtẹ̀ wé ha ọlọ́tẹríba òyìn tẹríba pọ̀ àǹfààní rẹ̀ dé sùn lọ jaburata kò ní erigba lọ́ọ̀yàn kan bá kọ bá tẹríba yún ogbèraga síwájú ìparun ni o ọdẹbàdé tí mọ ti tó gèlè tèké báyìí mífin wàhálà ní kó ẹ bára rẹ wàhálà lè gbé kọra rẹ lọrùn ọlọrun ẹja àrògùn wàhálà mọ ẹja lù tẹríba èsì bọ ṣe yọ ọdàgbà tó láyé iwájú náà lọ ti ẹ bàgbà bátìrì kọ gbọn orí ẹhún náà kẹpọ tó bàdé ti lè kó yí ọhún kọ lọhùnún jíǹkì rẹ tó bọ́ ọlọ́run ti mòye jíǹkì olùmọ́rin tó kọ́ bá ti mú tẹríba kun àgbàlagbà gan ẹ tẹríba ewu lágbà wájú rẹ ẹ tẹríba ewu òun ní ṣe dáa kọ́ nìyẹn bá kọ́ bá níwà kọ́ bá lúpò kọ́ bá lọ́lá mú tẹríba kun kó wọ́n gan ẹ òbí kété ọ̀nìyàn ṣe ewé oṣẹ́ ọ̀hún wọ kó àṣepélé oṣẹ́ ọlọ́run ṣe ń wọ kógojá lórí ọ̀rọ̀ tẹríba lógbò ọba ti tẹríba wọn àgbà wájú èsì bí ẹwọ náà ti máa ń rí tẹ ẹgbà ọdẹ dandan ohunkóhun kẹjẹ tẹ ẹ nù ọ ẹ
ke ba se te odidada kan mule olo teriba ebi ti ki se pataki dire ni idabo le gete opo ki gbo ko niyan ya ko o ti governor na yan o si ni ko se head of state na yan o si ni ko je president ni house lawyer ni rep ni senate ni koda ko se house of assembly gan ni state ko je chairman local government gan abe executive member local government o teriba da so ru won ba o teriba ko ba ko ba dera ko ba dera ko je mora han ninu ware ni gan o token on niyan kan ba wa ni kan wa ni e toka si kan toka si olugun re ba de ba ti record ni gete a qualities to ko ba ti mo mu teriba kun o ni wahala ninu de o teriba se pataki ninu wa ko niyan ba ni kọdìyàn yọ kogoja kede yọ gberun lori uteri ba lora nko gbọdọ mu mọ ko gbọdọ mu sinu apo re orin ajo lo lo si ni oko ibo marin lo e lo ni ko ti fe ye je ni egbugbe ulu ibo marin lo ti lo si ni ko wa ba se da lo ibo marin lo si ko wa ba se sun ni uteri ba se pataki ona ku uteri ba gba ke mu eyo ninu orisirisi un abi ko mo lorisirisi o le gba lo ero gan o sun lo jaburata ni jaburata e ke ti dosi olugba mari gan olumari ti ready lati ko wo ni kan pe gan ka ba mu ka ba nbo bo ni sibe e wa oke yesi wahala ka ba ti support re o koju won won ba o teri ba ri lora re ni gan lasan ojolo mari fe recommend e fun mari gan ke ti dosi o gan ai fagba fe nikan ni jaye ogun ara re lo teriba na ni jan magba ko ge jan fagba fe nikan ede si bo si yo se ko dagba to ko nu ohun to waju lo ti ki ara waju onikan ti ni ba onikan ti deru ko ba onikan ti je aye ba ri te yo sa koko ba ti re ke ri esu o yo se ko ewe iru eso di se ru e ri laye owo ba onu tan ri ama ko ba mu teri ba kun oro aye re ona kun gan egba yo si o kikete u kete ke so egba yo sinu aye re ya o lerun ni lule aye aya e ba teri ba se pataki o oniyan godo we ke agbalagba yi se abi kile ba o la de agbalagba ti je teri ba o se pataki agbodo ko yan teri ba ka ko kere ninu wa kire ka e ninu aye re a teri ba se pataki o yo niyan mi o se pataki yo niyan mi o o je omo mu a loni o wa teri ba e se ba se yo se ninu wa o de dandan ka mu mo wa re a ka yo ri ti a se ke ti a na yo to si a ise o yo niyan mi je mi sare gbe okun lu oja e je mi sare gbe safefe ke oniyan na ke gbo nipa re e gbe la e pada sori eto ikitikiti la to e mu wa mo ni gbe la e ma ba la mo ni ni fresh mi bo sonya ni baba so alari ni baba ewu asa yoruba bayi o ya ka gugu asa o ma du kokokoko nitori awon to mo riri asa ti pati asa festival kale eyi ta pe ni 2018 first annual asa festival Houston Texas ma gba lejo bitibiti awon agba ojin to jese bi ninu asa iyen ni ojo kokan de logun osu kesan odun ta wa yi September 29 2018 ojulowo idijo mi dan asa ma waye ojo yen ma dun yato arori oduduwa kabiyesi oba layeluwa enito gunwusi ojaja keji oni tile ife royal grand patron fun asa festival incorporation lo ma ku ogboro awon oba alade nle yoruba sori lawon bi ona mutilela ajeru of ijero kingdom alara of aramoko asoya ti osoya ife na oni gbeyin be lawon ba tun bo lati republic of benin awon amuludun to gba sa ti ede yoruba laruge na ma gbori wole lawon bi olofa ina chief karan kun eniola ayengbajumo donlapo orisajobi bose olugbo afisi yetoro sinku saka adejoke somoye ewa ide regent adebu sola abisoye oluwatoyi pastor taiwo oyeyemi ayetoto na wa ni kale ati be lo safeju amama oganatu ni o ma da jobule koyin alafe taba lo ka sama Ojuburuku ma se wo wa rara eyi to ba dawo wa ko ya fo ni instantane
machine ayo oyin lola ni o ma dari gbogbo eto lojo na ticket ti wa nta fun tita $30 for single $50 for couple VIP $150 table for five $250 28th first annual Asha festival red carpet ti bere lati ago mefa irole 6 p.m. nigba ti eto gbogbo mo gbe aso lago meje irole 7 p.m. iyan ni ojo kokan de logbo osu kesanu odun ta wa yi September 29 2018 nigbega ayeye Rose Garden Hall 10880 Business Street Suiten Houston Texas 77099 ofe ni form idije omi dansa ero ibanisoro won yi ni ke ma pe lati foruko sile fun soyan ni baba so alari ni baba ewu asa yoruba bayi o ya ka gugu asa o ma du kokokoko nitori awon to mo riri asa ti pate asa festival kale eyi ta pe ni 2018 first annual asa festival Houston Texas ma gbalejo bitibiti awon agba ojin to jese bi ninu asa iyan ni ojo kokan de logbo osu kesan nu odun ta wa yi September 29 2018 ojulowo idije omi dan asa ma waye ojo yen ma dun yato arori oduduwa kabiyesi oba layeluwa enito buwusi ojaja keji onetile ife royal grand patron fun asa festival incorporation lo ma ku ogboro awon oba alade nle yoruba sori lawon bi ona Mutilela, Ajero of Ijero Kingdom, Alara of Aramoko, Asoya Tijo Asoya Ife Naoni, Benin, Bela, Oba Tombo, Lati Republic of Benin, Awon Amuludun to Gbasa Ati Ede Yoruba Laruge Na Ma Gbori Wole, Lawon Bi Olofa Ina, Chief Karan, Koyin Eniola, Ayin Gbajumo, Donlapo Orisajobi, Bose Olugbo, Afisi Yetoro Sinkusaka, Adejoke Somoye Ewaide, Bigent Adebusola, Abisoye Oluwatoyi, Pastor Taiwo Oyeyemi Ayetoto Na Wa Nikale, Ati Be Be Lo, Safeju Amama Oganatu, Ni O Ma Dare Jobule Koyin Alafe, Tabalo Tabango Kasama Oju buruku ma se wo araga eyi to ba de wo wa ko ya fo ni instantani Shina ayo oyin lola ni o ma dari gbogbo eto lojo na ticket ti wa nta fun tita $30 for single $50 for couple VIP $150 table for five $250 28th first annual Asha festival red carpet ti bere lati ago mefa irole 6 p.m. nigba ti eto gbogbo mo gbe aso lago meje irole 7 p.m. iyan ni ojo kokan de logbo osu kesan nu odun ta wa yi September 29 2018 nigbega ayeye Rose Garden Hall 10880 Business Street Suiten Houston Texas 77099 ofe ni form idije omi Dasa, ero ibanisoro won yi ni ke ma pe lati foruko sile fun idije omi dasa tabe in fe buku ticket kale Princess Josie 832-679-5889 omo bolaja akola wole 346-400-9821 oloye jima aliu 0803-452-5224 awon numbers won yi na ni e ma pe lati fi logo yin sinu bana gbangba pelu owo tasore boye yin si fe mu stand lati pati oja yin bo si je pe fe so ni gbowo tabe fe polongo sha ti opo owo yin asawa ise E ti ka jo pe laruge o olukede princess dosbi eyi to ba de wo wa ko ya fo ni instantani oni bo ba to fo se no le ni kokon to e ka bo pada sori eto ekitikete ni kan ni joksibi fm radio mo binu alimo polowo danta o ti danta ke ko je bizi afi ahan so o di dandan na polowo nta gbe kari adupe lowo olohun iledumare asha festival un la pe lori anibe ni Houston Texas lori lede America nibe ibe lati ese September 29 ni lase iledumare ibe ni te aye ati dera ati keso ati keso ba ati kesu joye ati kekete eyan to kululu ati tete gbesin ale ti bae ko ni kaluku ke tete sami ojo ohun na ninu calendar re ke ma wi lulu alu akutupo ehu nijo ohun la se iledumare ko lo iledumare ke mojo ohuro e ka bo sori eto ikitikete re yawo nibe lagbara olohun iledumare o kan ni joke sibe fm le ole yi bi mi si wi lere kan ni idabo yan niyan ria teri ba o se pataki dada jemi meye ki oniyan mi kan te darapo ma lori eto yin isere oniyan mi o mo ri yin nibe ajepe ola itan e ka bo sori eto yin mi dada bose ile san mi abi otojo meta e ka bo sori eto ekitigete o isere mo ri yin nibe o Muhammad Digi ka bo sori eto yi o iye bose olutoye ka bo lori eto yi omo owo se ni omo aba mi dada o ti mu ojo bi ranse si mi ma kekeke o da bo ni o pe lo ti mi sile ba ni amoko ya dara e wa mejo si o mejo si o me ya gba ti mi lore o
okure oko tojo bi ojo he kiri ana ni emire chokoloko re lagbara iledumare taye lulweji re mari ni be ni ka bo sori eto ize miracle chinedu wona ka bo sori eto ikitikete cho egbo fre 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 ni be ni ni were were ba jijire ni praise owo labi aladenika mari ni be ni o eh mari oni be jare Mr. Money eh aba mi dada ka bo sori eto yi oko atugba Obasa dapo Obasa abamili ni e ka bo sori eto yi omo lodije ro abeni memu ni eh ka bo sori eto ikitikete mi ni be ni o abamili lati California fe bebelo alagba fe bebelo e ka bo sori eto ikitikete to se eh Diamond Phillips, welcome to this program. This is Ikitikete on Joksibi FM Radio. You welcome. Sempe Kazim, mari oni be ni o thumbs up be ni adupe e ka bo mari oni be ni oluwa seun adeola e ka bo sori eto ikitikete o afuye sunday mari oni be o ka bo omot ajayi o well done e ka bo sori eto ikitikete sere adeyomoye akuna akuma adewale e ka bo sori eto yi baba tunde osiloye ketere ni mari ni be ni e ka bo sori eto ikitikete ria je mi ton na gba ona ibo mari ka tu gbadun eto yi lo je mi na isa fefe ka tu dera je ni were njogi ekiti na ni ekiti keje ni mebo bane a se baje tolorun e se baje tolorun o eh ijajo mo kiteun kite a bayi se edabo ja mu teriba ka mokun ka ba ti lu teriba e wo eni kite de boys ni welemu welemu ama o a se baje ba sire ke gba yi to e tolorun o je mu gbesoke ani a se baje tolorun lo eto eh ijade to e ma wi kiti won ba se da mu teri ba kun o era o ra ikiti a se re o ibo ohun wa o de lo ayo mo merun kan tori e so ni e won gbo ni pare e gbe ni kiti ro kasim tekiti kasim o so gbo logbo kan mu isogbo ba yin lo gba bayi wi bayi na lo gbe ni gbe liyan gbe lo lukaluku re we o ya han lerun we lekiti an ti gba ba ti gba o an ti gba so a gba kiko a gba kitire kitire na la kelugbe ni na wi ke oni yan ria kan mo gba we ko ro ba ti doro ibo okan ria ni ka mu dibo ka jeri okan ria ke to asona oni a dibo hun ato ni ese ko wa ke gba to ria la re je wo se nko okan ba se aye mi ni e wi ko se ku mi mo to gba to mi ama esi bi kan ti mo ka de ya le ni ke te oni yan se so de national anthem ayin gbe o lekiti se ayin gba lo yo ayin gba logun ayin gba ni bende se ayin gba ledo ayin gba le asaba lekete o bi ke gidi ba gbe o ka bo ti mo igbe o se ayin gbe o lo yo ni abaji mo bi won gba lo gbe te hun te je o na laji mo bi mu de be ni tori so ba isa gete ro se so da mu gba wa yin abo akilo re na amo oniyan ria esi bo ti yo si ko ba igbe o oteta ri okan re oteta sonu amo a se baje tolorun tori an ti ri tekiti ba yan iwi eni dabo ni we ikiti nukan na ni gbariba ekiti nukan ni gbe o dibo ede si bo ti ma gba olumori ki gbe o egba nkara ebo ti mo gba kara o gbere si
abi aban te so se baje wa ni ekitina si ri ba ko to kai si ona si mu sujure ekitina si mu jure ba ni yan se gbari ba kan si dibo ka ban ti mo igba ni Nigeria ke si mi lori eto yi 3464009821 o de yo ke si studio number na 2464046088 ni oni lo loju forare aye kesi mi lori eto yi ka jo so e se mo ti mo igbari ba e se mo ti mo igbe oyin kan si dibo olumore ewe ko roju mi oyo renu mi layogbe ni ewe demode mo wa bo roju mi o rinu mi o demo ni mo wa o eto ni o te isele number yin na olumore na gbe o ba ke so ni gbe o lore ni dibo among why we not the Ubiba, why I soon to read your money, your debut, Connie Ocon, and Yantikatica, or what your bill or Obama debut, or away, or my way to delay your. I'm a na, card your ma person, a casson, a son, large your wee. I de killer and a keyboard, who see dinner, lorry to eat, a killer and we walk about a magba, bo mug about a magba, by le be, marry tea. O ba te mo te ogbe o onire o ni ko dibo o ni de tu be se ni ko di un agba lero ka kekekere gbo eni na re ni a ma se baje t'Olorun bele oro lo fe gbo kan jiyawo na mo ko ama e ti gidi ni ke don yan se ragu apa ma ba kan si wi bo ni wo gbon e se ti an na lo gbe ni won gba ka ma gba e o ni do re ni mo o ni gba so o ni mo wo na gba e se ba ti ma gba ni na ni lori le gidi a ma je metan o o ni ki an omo kekeke omo odun meta la omo odun merin la ki ku won sori ila na ti an ti ti bodidi ni abe yi ni gan buru jo ni gbe o ake na kan ma gbe o ama e ma e so dun ko e so rare da se baje a se baje ide t'Olorun awiba eto ade se leyin dubo o na ojugba ati looto we yan ni yan papa ti gba 4,000 5,000 tori ati dibo ama eji kete yan ki gbe o na ni dibo ko ni agbe o lo re okan je we isun kesun ade eke fofo re na wesun ake fofo re na wesun ama isun o ni yan de ete batike we kitikete nu kan na ni riba ke gba riba ekede yan ke gba riba na gba riba e so ni gba ama isun kesun ko ba te doro igbo eni ko ni kaluku ke dibo won ni okan re ba ti oni okan re ba yonda re oni ko dibo mo ti tori e o ko dibo oni ki yo mu ya odun merin ke mu je o ne a se baje t'Olorun an se giti debe kan ti gba riba kan ti gba 4000 gba 4000 eyan ke gba de ye kan gba nkara na nibe ni state ti an ela mi laka tori we eye giti gba afan rere re aju sori afefe aju sori website aju sori facebook aju sori instagram atun ye se selfie nibe record yan ki ye me o ki ye igbe o si bi an ti ma ise ama ejun de ete bati kan e musekiti du state kiss won abi kan e mo so di state ki aribipa e mo ti gba ti kan ti merun ko lori oro ran na e so e merun ko nibe ni ejun wa wi ka wo da o ama esi isu ase ete bati kan e wo nu kan na ni to si ejun ase ete bati kan e wo nu kan na ni se da ka esi eke si sa kasi ewe didandan ekiti ni iyan ni se okesun won iyan ni gba 4000 iyan ni gba 5000 kete state marin na e gba kete state marin na an e gba bon de se gba o na
As a matter, Cadi Ale, it is about my bar, Lori Lady Batiani. It is stated at your book, and why a muk or a mutu yawning a loju, can your book one, tonic a yawdu tonic a law. Eh, shun da law at all, I might day show ya naka and college. Eh, shun ka, we see on your way by the country, a kicking a lully be. Eh, a man in Nigeria by day. Bash out the kaki, that say to him, look bad, Nasuri Afefe, Lori program kaki law. On the kaye 4,000 corini, Hello. Hello. E ma ku dede wo yi o. Baba. Se alaafia ni se o. Baba. Ori eto ikitikete le yi o ni kan ni Joksi BFM radio. Ah, okay. Ati mo na lori lori Facebook. Lori Facebook. Ah, be ni o ye si kesi mi ka bo ti kesi mi. O se na ni. Eh. Odo ya bi do. Ah, odo ayo. Omo todun mejo. Baba. O re ni mo gbo were e. Baba. Shala ni kete ulese ko. Alaba ya. So igbero lu atati mi. Be alaba ni ya. Awo da adope ori eto ikitikete ba ti yere ni jo mejo. Okay. Lori ukani ko ba ni jo mejo na tun yo darapo mo mi so gbo won ana sa fefe lori re. Be ni. Ah o teri bala o ka ni ama ati boss abala eto tekiti ba e. Oni ya na mo so alero bayan tori eyan kan gba 4000 eyan kan gba 5000 me se party ma ise ni other state na ma paro hello ena si mo ekiti bayan kan si mu jire eyan la gba 4000 eyan la gba 5000 wa ri bi pa laadi jo agberi pupa ka mo ti ma re bi pa ni other state ko je ebi state ni wa be pote ta na please go ni wa lo teta mi 5000 o je npa mi so an kan pa ti gba ri bawo na kan si dibo Ben. Ade ti kekeke na we isun ke sun asiko ade yi ni bi Nigeria bojo ori ade e ri ba gbegba ko si dibo ti ye ke ko loro re aka ko ni ba ise dada ke yo di be na ni leni leni won dibo so e senator ni Katsina state eh jina ko won gbagba na ko o otan e ba wo ora wa iwire ni gbogbo e da mu tekiti kan ran yin mo se ise ona tun se ni Katsina ni Bizenti na ba o si le mi o di bo nbe le ni. Ah o da. Se ni ba o si jan e ko ebon. Jan e pe o la ko ebon na. Cross river. Won di bo nbe le ni. Se na pe o nbe le ni. Ah to. Ora won ai wule ni o. Ba de yi ke wesun won to. E oniyan te gba. Be. E oniyan te gba. Kan mo ran gun apa mo tekiti kan si mekiti se sample. Kan se so de. Kan se se kiti de escape goat. E won aba si won ado o ni. O na se te sa fe fe ke kete ro si mu ke ile a. Okay. Eh, ba de ise ni bo mo re ba lo ni ba ate ate ogbe o repete ni bere repete. Ah. Ani ni cross river te se na ipe ko ka lo pe o ni yan ipe o re dibo. Ah. Awo so o. Amo kan mo ran gbo apamo tekiti kan si sekiti do ni kan emu ejire li ba gbegba. Mm, o se won abami. Kare do ayo. Te ba de pari eto. Eh, kesi mi. E ma ni loro kan. Eh, o da. Ko kesi mi ka ba ti pari eto, mi na safe number re nisin na, mi na e mo igbero re dada. Okay da. O sire aba, inu mi dun ora mi ya o seun o. E je oga. Eh, se o igbero ile. Be. Atope, ayo atalafia la igbero ora. Ora da. Ko ba mi kikete ile o. Ora. O sire. Ora.
ore ni o na twidi ni katina kan idi la kwa ebo mu ni se yo di kan mo mi oko won niyan na ni ona olumare yo mu re gba olumare lokan to olumare ba ni ba mi mu ko ni ninu election ni lo yo mu boju ni amara kan dibo ko eyan gide igbe o na loju ti na egede o ke ara o ke pe ede sale ko se ni na le muri ti egba lori oro ti eyan ke ke ba kesi kan ba e mu ti bo yi kan e mu gba to ri ko je yo ke ike muri ti egba lora national cake o na ri o lo olumare na gbagbo ninu e o kan yin gba ni e se we boya e wo na ni bi ke ke mo sun an loju ri amo so ri olumare ke boya ojije re kan ni je lojumo kan de mu 10,000 lo mun je olumare re ni je mi gbe pe o nikan ke si mi loju opo mi. Hello, Imaku dede re yi o. O wa pele wa ni kan kin ni epo eto. O yora o cha lafia ni se. Be ni o o so o. Ah, adupe isire ka bo sori eto re aloni. O cha lafia ni ketere isi ke si mi. Yesi oni ke si mi. Yesi ke si mi ni ka bo ti ke si mi. Ah, ye dada sha lafia ni se. Alafia ni o. Ah, adupe ora. E ko ojo meta. E ana yo si ni be ni, a ma ogori ni ja kesi yin, a yo si ni New York. Eh, a jo se comforter ni New York ni about 2 weeks ago. Koda a se ajoro ni be but ara yi tikitikete tori time yi tikete ni program bere. Okay. Are ma ogori na ni ja kesi wa eleyin ku lere o ayi la laya le de re o. Ari o seuma. Yes, seuma. Seuma. Koda ba. Ni se ri o eyan niyan mi SCB kan ti ma ka de yale o na tun se lakwa ibom lo ni ni o na tun se ni katsina lo ni ni SCB ti ma ife gba bribe SCB ti ma ife kan milk and iro kan yo dibuku won ama esun kesi won un aike ake lori eto yi ake lori eto mari na eyan niyan lasiko kini lo lebe Nigeria de royin o ti ye ka mu ri ba gbegba e ka mu ku ka si dibo o ti ye ka ti yo we igbo la fe di e se o la we ke e pin ko wa oni ba pin o ti reti un mari na lo re ana ni amo ke atika na ka mo we ka yo dibo ka yo mu ere okan re ka yo mu dibo o ye ka si o e o gbegba ati egbe o pepepepe amọ imoja kokọ me o saju ibo didi tori igba ba ti bere si gbe ohun a yo dibo tokan tokan o pe ra re lo du atokan tokan amọ ko ro ba doro idibo o yo dibo o ni o kan re gan yan nitori o ti gbe o saju ika bo sori eto mi o eyin odiyan bi ma siri nibe de ke o le mo ri yin o aba mi daada baba tunde osiloye ika bo sori eto yi o. Ah, ye mi dada re yi adua atedi ke afi bola fashade JP ka bo sori eto ikitikete o mo ri ni be ni comrade Isa Adamalekun mi ka bo sori eto ikitikete ikesi mi lori eto yi ka jo so enaran gun apa mekiti we odore ana te gbari ba kan ti gbe weyin kan si dibo mese ma ti mo nse ba oro lo fe gbo kan ji yawo ke na bo oko esi bo ti mo ise ayi gbe o awo osun o awo suke so na se o amọ ese patimo ise ena se regun apa obogbo si mekiti ka mu se bogbon ba se mu jewo we adukan ni siku ka ti gbe wa si dibo amọ eri ba ba ni mo wi isere eye mi dada deshina adejoke mo ri ni be ni ka bo sori eto mi ana noyola ase o edera mede faranse imuso lati Denver Colorado ba ni se wi eyi wi ni be aro aro bo tori ede mo so ni express me gbo
ojo faranse loju mi eh ise o mo ri nibe eh je mi adejina adejo ke window sa iseun iye iseun eh lori eto ria tayo kupe mo ri nibe ni ka bo suri eto yi o eh ba ni mo se wi lare kan ni mi eh sun kaka wo re ni abun ka wo sun eyan kan ni eyan kan ni be ni ba ni ni lele ba ti ani kan we oni ba idiboko ogbodo gbeun kan ke se nu kan ki girigi nu kan ke ba giriki ba sa olumi nkan ki giriki ki se pataki ko se ko han kiyan na kan dibo won o ma se ma gba to riyan eh olumori e se ko won to e gba to riyan wo ko ba mo se ko won ma to gba to riyan eh olumori ebobo morin ba o wa un ki giriki ke lagbaja se o yo mo to ka si we lagbaja iye lo ni ka yo we ke ka dibo un oni ti gbianju o ti se gba o ti sawo ti chukuku baba isasun ka yo wo to ni ki ye ka dibo un o ti tika prove wo gangan fun raun wo worth e pe kan dibo un ohun la se wo ni ba worth e na ni ka dibo un ka mamura ria sinu igbeku odidi odun merin 4000 se o ki ye ka gbokanle fun 4 years kama we 4000 ba mu ko abi 5000 na o to eh go de le ke tun mu marin aleyin jo marin o to ato e me ni ato e mo e larun ama e si kete re na le o ona se ko omi se ko ona se ko ko da opolopo e o fi marin akiye kan gbe jade ki ye ke se anfani fun wa eyan ule iwe ni ase ko lotu losi kan si e tu se abi kete re na ni kan ka mu 4000 le alo kan si mu kete o ke ba ya lati abuja kan pa e mora ka pe kan na e mo eburu ko ba se ba na se fe se ile dumare e yo ade nure o amo e ba ba te te o igbe o kero ba je oju eti o e so ni yo gbe o ke we kan o ko ba de ti gbe o mo we si bo si yo gbe o ko e we kan o oda me bo je mi to gba ka ibe yi ole ka tu sare mo se rajo ni tekiti mi bo mo lo ku si ma iru okore bi ara nu le wo le wo mo ga be jo mo lo je ge ge mu ge are na bi mi bi papa mi o ge so ajo ni re mama ya lo tun da oro o ga o la yo re de mi me ye ni ni mi o agbero ba se ki de le ki de le de le ori mi wu bi ara nu le wo le wo kiri gbogbo me gidi o gbogbo nejijo o bere o so ni ko ni ohun ologun sima ni pe ologun sima ni pe tekiti praises eh imo para do yo mama toru de mo se e mo lu mo o ke lu yo ke me ya fo lo ke so ra du da mo pa lo ko ni abi la yi mo te te be ka mi di feru e ko se ma ni dabre ye ni ogbero ba ni are na bi bi abare e ji o gidi du le re onyo onyo ke onyo jinya lo eh ji na bi bi kan bi abame be ni we ra lu le mi ni iyo mo gbe ra lo kere me ra be bi e we to ara rojo ore da wa ba ti no tu la re tira tu mo tu do ake ri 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 lo abo be ju ma ja pe para ke mo le abo lu pe ni o me yo ka mo ka mo adala bo se ni do ko ti da le ti ami iwo ba ra lu le o mo gbe ra mi le mo ro lo se u ko ka de ka ti do se le pe lu pa je e ni ka de ka ti do se le pe lu pe o le ye mo gbe ra mi le mo ro na we e ba mo ka de do mo la we ko do le gbe pa ogbero ba ni ki olukaluku ni so si loko kan ni ha e ju si oke ko ra re mo mi o mi ra oloke e mu le lu le wa a to le po je wa ni mu le o abo igbero mi ba ni oniyan mi eh mi wile ni ka pa pati ribati ka yo dibo de okan re aba fe ribajo niyan e jo niyan e dibu won ni oniyan ba mo lokan re wo yo se eh e de isu ke ju da se
ba na la si ma yo yo e gomina nu ke danu ke se e ati kana lo pa ka e ko lori re na ke yo jora mo gbe ami yo mo da ku ya de pole ara ko pe owo na bi ma wo le ma ra ba mo gbe ami yo mo ri pole ara ko pe owo na bi ma wo le ma ra ba america na lo mo wa ko ri bo wa ba re ni ke la na owo da da lo ma do le ma de ke be ni agbole re ni o je mi gbadun oje mi gbadun orin awe ohun kete yan ni merun kan loko kan loko ke ti dodo olu te e bo ni be ke ni lando kule ra po si e da ko da bo o gba ra lu le o emi me ye ni emi me ye ni oda e be bo lori re je mi sare to ya leka okolo oja re akimi na iyo kan sa fe fe si e asiko na te lo oju ti rodo omo iye ti ke ninu ile na ba yin eh ni omo iye ti ke ninu ile amo lagbara eledumare ato epade ni jojo mejo mejo ni lase olohun kimi se lo je mi na okolo oja esule afefe ka tun jo gbero re mi bo soyan ni baba so alari ni baba ewu asa yoruba gbayi o ya ka gugu asa o ma du gogo gogo nitori awon to mo riri asa ti party asa festival kale eyi ta pe ni 2018 first annual asa festival Houston Texas ma gbalejo bitibiti awon agba ojin to jese bi ninu asa iyen ni ojo kokan de logun osu kesan nu odun ta wa yi September 29 2018 ojulowo idijo mi dan asa ma waye ojo yen ma dun yato arori odudu wa kabiyesi oba laye luwa eni to guwusi ojaja keji oni tile ife royal grand patron fun asa festival incorporation lo ma ku ogboro awon oba alade nle yoruba sori lawon bi ona Mutilela, Ajeru of Ijeru Kingdom, Alara of Aramoko, Asoya Tijo Asoya Ife Naoni, Benin, Bela, Mwaba Tombo, Lati Republic of Benin, Amwa Amulu Tutu, Basha, Che, De Yoruba, La Rugena, Magbori Wole, Lamobi, Olofa Ena, Chief Kana, Koi Enyola, Anyegba Juma, Donako, Urisha Jobi, Boshe Olubo, Afisi Yotoro Simkusaka, Adejo Kesomoye, Ewaide, Regent Adepu Shola, Abisoye, Oluwatoye, Pastor Taiwo, Oyeyemi Ayetotona, Hawa Nikale, Atibe, Belo, Shafetua Mama, Onganatu, Nyoma Del, Jobule, Konya Lafe, Tabango, Tabango, Kashama, dada oju buruku ma se wo agaga eyi to ba de wo wa ko ya fo ni instant ani shina ayo oyin lola ni o ma dari gbogbo eto lojo na ticket ti wa nta fun tita $30 for single $50 for couple vip $150 table for five $250 2018 first annual asha festival red carpet ti bere lata go mefa irole 6 pm nigba ti eto gbogbo mo gbe aso la go meje irole 7 pm iyen ni ojo kokan de logbo osu kesan nu odun ta wa yi September 29 2018 ni gbega ayeye rose garden hall 10880 business street suite 10 Houston Texas 77099 ofe ni form idije omi dasa ero ibanisoro won unique e ma pe lati foruko sile fun idije omi dasa tabe in fe buku ticket kale princess josbi 832-679-5889 omobolaje akola wole 346-400-9821 oloye jima aliu 0803-452-5224 awon numbers won na ne ma pe lati fi logo yin sinu bana gbangba pelu owo ta sore boye yin si fe mustang lati pate oja yin bo si je pe fe so nipe wo tabe fe polongo sha ti oko owo yin asawa isewa eji ka jo pe laruje o olukede princess josbi eyi to ba da wo en kabo pada sori eto ekitikete mi eh mo wi lara kan mo oju ti rodo omo iye ti ke ninu ile eni da bo ni ko loro mo ti lo eh e si ba si yo se o di dandan eh ejo te ba ti ke jo mejo na ke tu yo jora eh lagbara eledumare jadara mi se lo were were ni bo ji nbe soke kin gbero igbero yi dada yi de poju oba niko mi yo oba oni de ko ayo lagbara eledumare eh kejere lagbara olohun eh olohun etubo eko ayo eh yadera emi ka mu esi lo were were eh ka yadera lo a lo lo eja ki lo fide nubu o a lo lo kokko ki lo ki dale odo ka ba lo loni ay pada ni jo mejo lase eledumare ni ya ne ya yin lade e ba ninu ewo ninu oro nu alaafia nu dunu ase ori ase igi o la e ba yin lase eledumare ndabo eto baba mi mu teriba ke mu kun wa ri o ke yo sun ani ke yo jora ni rekete eh gbedu gele boy si
ne wellem body as you let a boy see last year low or low little marry by Peluria. And I feel I do know really as you reaching like Billy Ayria. Like but I let Maria to a padora and your major or look what in your mob bolaji or my cola wolini. Milo Melora if you lash a key from Boki or Pagus, why but almost show rock. Could you say, ma, a bosara, naduna, or more lodi jello, a benny memone, or more kinnik and danicacy, but barkil and kalishi? Benny, or mara, you go down the way, Julie, or low, I had in your major last year, long with Lady Marin, and you go to your major last year, long, Leo, Lini Bangba. Hello. Ma se wa oke. Bawo ni o le se en sun ni? Ah. Okay. Bi na all suspect so, mo te wo fe o ma bi o ye se wa ni. Bo le wa sin bi month. Ti te ba de o se pe mi. Okay. Ore yin ko ejo wa nbe na ni. Ji a room wa nbe te le so si ni abi lo stop yen na. Couch. Okay. Te ba ti n bo e pe mi. Mo ti je ta lo ni ko. Eni? Okay, the committee is on the program now. I am available anytime. They will get the most. All right, okay, expect your call. All right, love you, sir.
Are you sleeping now?
wouldn't know. That she discussed it in the gospel church and they drove her away with her kids. Happy pastors. You cannot provide a home for someone and even a little shelter that she's enjoying through you. You drove her out. But look at God of access. When have you been fasting? Look at the way God is doing it now. I was about preaching. Yes, sir. And I said, I'm going to pray for 15 minutes. I'm going to shout out. And I'm going to show what is not your sermon today. And I left the place. She's been fasting. Imagine somebody fasting for 7 days and she doesn't have what you need. She doesn't have a house to live. So, what is the essence of my sermon? If I preach, and some people are unable to come and meet me, and they will think, oh, it's not this easy. Samuel, sing after the service. I'll give you 200,000 of you. Go and look for a small house around here. Then we can talk about your business. Then you can start a new business. I think with some thousands, you can start a business too. Let's see. So see this man after the service. He will give you 50,000 because today eat, eat. I'm not talking about business. I just eat what you like today. And she's gonna get a house. Bring them in from outside. Go get, I mean, some content for her, for the children. And we know how to equip the house between today and tomorrow. Get self-contained with toilet and bathroom for her. And we leave the house, and I think we're gonna start from that. God bless you. Have yourself. She was children fast for 7 days. A widow, no helper. Church is not about someone. The biggest someone is to show love to people. The biggest challenge is to know that you are enjoying for somebody suffering somewhere. The biggest challenge is to know that you have clothes and somebody's naked. Give them some clothes. Give them some shoes. Whatever food you have, share it to make people happy. I'm not doing this to impress people. I'm only doing this to teach my members. Stop complaining about Nigeria. What can you do to your fellow man? Ladies and gentlemen, many people see me as a millionaire. I'm not. I'm only people. Thank you.
Tracks a couple of Amina. So, when will you be ready to catch a template? Can be what we program. Yeah, online, but at least you must Skype when you are down, you will see your picture when you are talking and everything. So this Skype, so this Skype application. So you download them. So Juxi BFM radio. Then text us, yeah. Juxi BFM radio.
the sky, Joksibi FM radio. Application meji lo ma gbe wa, but e kan wa to je Nobex, iyen gan gan lo ma download. Nobex yen. Kan ma je at Skype. Download there so that to ba ti download there awara yi so but at least to ba ti kokko download do Joksibi FM radio yen wa le ma gbo awon music to lo lori e tori to lo ti e na wa lori playlist yi ni. Yes. Are you ready to come? Are you ready to come now? Okay. Yeah, I know. Even if you're not able to get you can still go on with your career along with your working. People are doing it here. And the program is on September, but that's a little late now. Mm-hmm. Unless you buy into the visa, sorry, passport, really meet up with program. But I was thinking maybe I don't want to take you away from your family without. Because go easy, let it be at the family. Yeah? Are you really serious? Really? I'm serious, sir. I'm so good. Sure? Very, very sure, sir. Ah. I've never married, I've never given birth. Ah, Tony, be very big. Ulu, am I alone? Very big. Kuro, this is. By local motivated life, woman can talk quite goodbye. Facebook mati si bayi ti e le o fe gbe wa si Facebook gbe e o fe gba yawo mu o fe si gba o fe si awo about the yawo je ma travel town le boko discuss e ama boya o ko fun ni o ko agree or not kankan. Okay, no problem. See you Allah. I'm trying. I work like this. Please have the value assistant. Olorun ma se ko. Olorun ti e ma se. Ni de se dawo pada nikan. But at least you'll be able to even raise your career more than expected. Because ni bi bayi, awon ton korin bi, awon gospel to lorin o fi be ko much. You know? Secondly, you have different type of churches. Te yan le to mama pe yan ton ba ni nkan se. Especially to wa je to ladujo lowo. Awon ma pe awon band be de wa bi te pe it's a matter of when you dare up for more one, they know when you have a show. They are ready, they have the band, they have the music, they have the instrument, everything. You know. Are your career will be going? Yeah. Okay. See what Allah. You can try. I want to first of all expose you first. That is the download do Skype me. I'm a plan program come as may you are here. I'm a program in Lali you are your. Yeah, only you copy can see it. It's much for Lou Larry Terriba. Much for Larry Terriba. Then, yeah, fair will WhatsApp. Then, Muti, much for Lady Gonot to what I'm spending at your Balubu. One, London. Okay, yeah, I don't want to do. We are in the cage, you see, you can read to read Skype when you any, but Larry wants to look at Luanga to worry by me. But I Skype when you are even Lua, you are barely a leaf in Mongo here. So, yeah, and you see a lot of people that responded, a lot of people that called, a lot of, really? Let me say that, just a one year. Lakure? Oh, Breeze FM, Lakure. Wow. Okay. Career yin o ti bere igba yin. Wow. That's a long time. By now, you know, it's selling Kenya. Agbe.
You are free to come up with it. You are free to come up without a bachelor or ballet or bachelor or money. Okay. Yeah, go ahead. Yeah. Master? I appreciate this. Very good. Maju episode. Tia Yobalu Buye. Maju Soli WhatsApp. Yes. That's what I want to do right now. So that you'll be able to see how it went. How questions start being now. There are relevant good questions like any other question starting to be one way. So that you'll be able to remember. Yeah, I'm download that one here. I play along with it. You guys, it's easy. Yeah. Audio ni mo lo download ngba, but listen, when I want to bring you on, I'll download your video so that people will see. Okay, I'll send it to you. Yeah, jebo wa lori YouTube, cause lori YouTube ni. Cause lori YouTube ni. Really? Okay. Whichever way you can get that across to me, no problem. Because they have just one track. Only WhatsApp, not Lumagba. Just like one track. Just send it the video with the audio. Lori YouTube. Awole. Moti ju TV yen. Moti ju ti interview yen. Moti ju sorry WhatsApp. What did you say? What's up, very well. Yeah, so in a low every year, can we be interviewed as you read? Coco, go, I want a question that be able to respond. So everything is like that. Everything was good, yeah. So a cabaret Latin, man. If not, if you so can see Moti Mokwe, there's no. Okay, cause the problem. I'm a dog, I'm a ramashe. But as soon as Tobati click, you'll be so happy. And it's to what interesting now is that you don't have anything that can hold you down there. Sorry, Tobati to lock on this is like Jala to Coco Kusi. Tobati to lock on this is Jala to Coco Kusi. Last year, be able to even face your career.
on its own. That's not the that career I am on its own. And that's not people, wa kori so to ba riru awon yen be to wa to si to wa lara ta de le ka njo teni kan ba ti witness e ba e to ma party yen tan ri be yen se korin o ma be si poluwa e and immediately you come in here the first thing we do is just print a business card for you with number and everything so that instantly no ba ti be si pe just have to start taking care of that so big be you know e be si make o ni and maybe by 100 short of that so elomi ma n gbeyan wa lati other state ni bo to ba ri nkan to wa n to si e ni si ko ni mind ye teni ma gba ti e ni pe teni yan sa ti e ti o kon to n fe no pa don ka gba o yan ma n fe ni yan to ba re ti ri bo e ba inu o yan ma n dun a ma bo pe a o pe o fe o eh you walk on me just walk with me and I'll walk with you Nestle. I will stop. Okay. It's a problem. We will walk out to Nigeria. But it will be easy. Oh, come on. The pool will be as to man you get it. You will not be able to time and jowl. Even as of ways, you have a jazz for. I always believe everything happens for good. Thanks. But it will be looking at comfort at Ashen in New York. You didn't see. That tip is only listing. All it needs to do is not go to the te ba ti don te fill out paperwork yen te fi code yen si nu e won ti mo pe program yen le n bo fun e de ti mo pe that program is for 3 days mo se be question na niyan how many days the program the world just want to be sure pe you know what you are going for it's for 3 days sir and the third day you be done yes you be done what's the name of the program comforter 2018 that's it as soon as they are this a lot of them don't so no fully visa wa now awon yan wa lati nigeria fun so that they all they did was that all that you take a ticket to one at accommodation hotel. You know, it had to say Koja, but they get the passport to you ready first. Let me know. So valid. So she correct, so valid. What is it done? Don't necessarily do better than you. Tien okay. So, Olori e na ni yen. Iru irole yi bayi si ma gbe tope alabi lori program mi nbi bayi. So, yeah, ma gbe tope alabi o nbo nisin. O ga re ko wo o ti wole laaro ni. O nbo bo a ni studio nisin. Ah, o nbo di studio nisin. To a ti de nisin. Yeah. Agbara Jesu ko si problem I'm a walk towards it. I'm a walk towards it. Everything them are okay. Ah, by the grace of God. By the grace of God, it's a problem. Agbara Jesu ko si problem. Allah ma she. Hello, my sheep.
So can really, really help with your allergies. Sometimes people see a million of the time falling rain little flows in the air right now, and still up to go. I'm not sure if you're going to school. They hit the ground, go down the street, and the allergies come back. Just don't lose hope. Don't lose hope at all. Believe God has a purpose for you, man. God has a purpose for it to be like that. Hello? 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 Yeah, mo fe open email. Ko je ki open e Olorun oni ko check phone. Email. Je ki ni ko reset e ko check phone nsin. Mi je ki te prepare for. Olorun wa nro le, mo je ki prepare for. Mo ti tun send e sori kini ori ni. Plus, prescription drug coverage, and depending on where you live, you can enjoy other benefits too. Really? Like dental care, vision coverage. You can even get a health products catalog with credits you can use to shop for everyday things, like vitamins, oral health items, and first aid kits. Hello? And best of all, with this plan, there's no additional cost to you. Remember, if you have Medicare and Medicaid, chances are you could get a dual complete plan. So call now to talk with us and learn more. Or ask to have a licensed agent visit your home and take you through everything step by step. We know healthcare can be confusing. Healthcare can straighten things out. With 40 years of experience, you can count on us to be there all along the way. With a dual complete plan, could have a wide choice of doctors to test prescription drug coverage, dental and vision coverage too, all at no additional cost. Yes, you must send the account key to you verify you are doing. You may be eligible for dual complete. So call the number on your screen now to see if you're eligible or to enroll in a dual complete plan from United Healthcare. You should donate. Hello? Yeah. So, olori e na niyan. Mo ti ni awon ori yan le ori library mi nbi bayi. No problem. Like that. Women who served our country. So, we walk towards that. O du mi wa araye soro atlent lori kini yan tele tele. Hold on. Hello? Hello? So the forward then. Ero bi mefa na lo ye ko je bi mefa lo ye ko je ma pe fun mi be yen o ba ti pe tan ma pe na o ba ti pe tan late kan Ke mon gbo. Ke at the
S as in Kini. Yeah, out the open. Okay, out the open. Hello? Hello, sir. So, boy, you're leading now. So, let's work on that. I know God is on our side. Everything will be fine by the grace of God. Sir. Everything will be fine by the grace of God. One thing is, and to batting being a loner, a funny, and he or one to you about my ring there. I've been telling you the question over here. That's one thing I always do. If it's me, I will let you know everything. Okay, no problem. Okay. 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 Terry, anything to bat your mom visa America. Terry, he waited in a back of Kojo or look matter most. He waited in a back of Kojo Latifi present around your visa. He waited in a look matter most. Gbogbo awon information ti an ti fi sori iwe yen awon information ti an ti ko sori iwe yen sori form ti an fi where you say you are working ibi to ti sise ki lo fe lo se lohun gbogbo awon information yen lo necessary ke you make sure pe o mo nkan ti o ti ko sibe